ẹ̀yin ọmọ Èkó ẹ̀wọ̀n ń bọ̀ lọ́dọ̀ mi. Orí èmi mọ bí wọ́n ti kì í ran bàbá ẹ̀yin. Èkó Àkẹ́tẹ̀ ìlú Ọgbọ́n o. Èkó àrómi sálẹ̀ ẹgbẹ̀lẹ́gbẹ́. Ẹni dẹ́kọ̀ tí ó gbọ́n kọ́. Ọgbọ́n òní tọ̀hún dọ̀run alákẹ́ẹ̀jì. Àbọ̀ mọ pé etí òkun ilé fàájì ni. Etí ọ̀sà wúkọ́ o, mẹ́bí ilé afẹ́ ni. Ta ló lẹ́yìn olómi? Ta ló lẹ́yìn olómi lẹ́kọ̀ọ́ tẹ ẹ̀yin? Ẹ bá ń bi wọ́n pé ta ló lálagbà lúgbú bàbá omi fómi? Ta ló là àbàtà bútú bàbá odòkodò? Kú dẹ̀ ti àbàtì àlàpà, mọ́ bàjá mọ́ bá rẹ. Èyí tí ò bá fẹ́ bá rẹ ń kọ́ o, mẹ́bí onítọ̀ wú yójú nù ni. Ọmọ kútèrè òòṣà ni ọṣẹ mọṣẹ kútèrè. Òòṣà ń gbòbí kútèrè ń gbòrí. Abọ́ ọmọ pé nílé àwọn bàbá ẹ̀yìn ni. Òṣùpá ti léwọ́ ní Kògún. Ẹni ọwọ́ rẹ̀ bá tó ẹni kó lọ́ túṣe. Ọmọ afíjú wọ̀jà àwọn arìn gbẹ̀ndẹ́kẹ́. Ìran ọ̀bùn ní wọ̀jà ti ń pàṣí ìyọṣiọ. Abọ́ ọmọ pé ọ̀bùṣì ọ̀ṣìọ̀ ní orú ọjà àfíjú rèrè. Èkó àrómi sálẹ̀ ẹgbẹ̀lẹ́gbẹ́ ni wọ́n pò kí ilé àwọn bàbá ẹ̀yìn. Ọmọ àtùpà dúgọ̀rọ̀. Ẹni tí ń tù ṣe ń kọ́, mẹ́bí ń jó wọn lọ́wọ́. Àwọn tí ń jó lọ́wọ́ o, mẹ́bí wọ́n fi ń bànú nílé bàbá tó bí yín lọ́mọ ni. Àbọ̀ ọmọ pé ẹ̀yọ́ bàbá tẹ ẹ̀yìn ní fi góòlù ṣeré. Nílé bàbá tó bẹ́yìn lọ́wọ́ ni.